Ifá ní kákó òtúrúpọ̀ndẹ̀ rẹ̀ díá fún bàbá ní san bíbí inú àgbà. Ǹjẹ́ ìbá mi bàbá mi ìbá yèyí olúwo ìbòjúgbọ̀nà bí n bá dá sí kó náà mọ́sá ìgbà ìbálògbò kọ́ni nífà ìbálògbò ẹ̀yìn àfihàntẹ̀rẹ̀ hàn ni. Mo sì tún kí wa ní Mèrèntélú, mo kí wa ní Mẹ̀sìnlá, mo kí wa lọ́mọ elépo ọ̀gbọ́dọ̀ jàdí, mo kí wa lọ́mọ ọ̀làdì ọ̀gbọ́dọ̀ jẹpo, kí wa ní ìkí tó ní àpọ́nlé pé àbọ̀rú àbọ̀yè bàbá wa mọ̀nìmọ̀nì bàbá wa mọ̀yànmọ̀yàn akọ́mọlédè nẹ̀ tán sì máa fi ìdáhùn náà dá wa lóhùn pé ògbó atọ́ àsúre ìwòrìwò fún ògbó a ò tọ́ ní agbára lọ́wọ́ falágbára lọ́wọ́ ìkúnlẹ̀ abiyamọ. Orúkọ èmi ọmọ yín tí mò ń sọ̀rọ̀ ni babawo Ifádùnsìn Àlàó. Ohun tá a mú wá fún tọ̀sẹ̀ yìí òní ni ọjọ́ ajé tí àwọn bàbá wa tí wọ́n máa ń kà. Ṣùgbọ́n bí ọjọ́ ajé ìbò ṣe jẹ́ ọjọ́ ajé tó ó tún ní àwọn òrìṣà tó yẹ pé wọ́n rọ̀ mọ́ tí àbá ní kà ní òǹkà àtàwọn bàbá wa nìkan. Ṣùgbọ́n pẹ̀lú ohun tí Ifá fi múlẹ̀ fún wa pé a lè máa lo ìlànà yìí láti máa fi mọ ìpínlẹ̀ òòṣà kọ̀ọ̀kan lórí ọjọ́ kọ̀ọ̀kan lórí ìgbà kọ̀ọ̀kan. Òrìṣà a lè máa sọ ọjọ́ òní ní ọjọ́ ajé lótìtọ́, ṣùgbọ́n Ògún ló lọ́sẹ̀ tòní. Ògún tó wá lọ́sẹ̀ tòní, Ògún ọ̀làna rí fún wa o. Yọ́ lànà rí ajé, yọ́ lànà rí aya, yọ́ lànà rí ilé kíkọ́, yọ́ lànà rí ọkọ̀ rírà. Bóni tún ṣe wá jẹ́ ọjọ́ ajé tí gbogbo àwa káàárọ̀ òjíire tá a gbà pé ọjọ́ ajé ni Monday. Ajé yóò wá fi lè wá ṣe ibùdó ní agbára lọ́wọ́ Ifá lágbára lọ́wọ́ ìkúnlẹ̀ abiyamọ. Tá bá rí gbogbo agbára kágbára tàbí kí gbogbo ìwúre tá a bá ṣe fún ẹnì kọ̀ọ̀kan àti gbogbo etí tí ń gbóhùn mi àti gbogbo ojú tí ń wò mí, tó bá ní kí ìwúre tó bá ní kó mọ́ tó oníkálukú wa lọ́wọ́ tàbí kó mọ́ ṣe lé oníkálukú wa lórí, Olódùmarè wọn bá ní sọ agbára ọ̀tọ̀ wọn bá ní sọ dasán. Ọ̀tá lé baba ni, ọ̀tá lé ìyá, ọ̀tá ẹnuṣẹ́, ọ̀tá àdúgbò, ọ̀tá amọ́nisẹ́ ni, ọ̀tá àfàìmọ́nisẹ́ ni, ọ̀tá ṣetán bá ní dárò ni, ló bá ní gbogbo ìwúre tá a bá sún lónìí ló bá ní kó mọ́ bọ̀ sí ìmúṣẹ ní agbára lọ́wọ́ falágbára lọ́wọ́ ìkúnlẹ̀ abiyamọ. Bí Ògún bí ṣe máa pa ajá ní ìfọ̀nà fọṣù ní òṣè pa onítọ̀hún ní agbára lọ́wọ́ Ifá lágbára lọ́wọ́ ìkúnlẹ̀ abiyamọ. Torí pé Ifá ní ìran Ògún lọ́mọ Yangidi, Yangidi náà lọ́mọ Yangidi àti Yangidi àwọn méjì wọ́n parapọ̀ wọ́n gbé ajé Ògún pamọ́. Ògún pẹ̀lẹ́ àwọn lóde èrè tí máa fi fún wọn ní òde èrè, Ògún pẹ̀lẹ́ àwọn lóde ọ̀tún tí máa fi fún wọn ní òde ọ̀tún. Ifá wa ń sáré ajé títí Ifá wa ń kọlẹ̀ mímọ́. Wọ́n l'Ọ̀rúnmìlà wọ́n lé mi lóde tó fi ń kọlẹ̀ mímọ́. Ọ̀rúnmìlà lóhùn ọmọ ó nítorí pé eré ajé tó ń wá káàkiri náà ni. Wọ́n ní kí bàbá wọn ní kọlọ̀ yìí máa lépo, wọ́n ní kí bàbá wọn ní kọlọ̀ yìí máa lóbì, wọ́n ní kí bàbá wọn ní kọlọ̀ yìí máa lẹ́yẹlé, wọ́n ní kí bàbá wọn ní kọlọ̀ yìí máa ní ọtí. Ọ̀rúnmìlà tó wá tọ́jú ọtí ọ̀hún kò tún wá yàtọ̀. Ọ̀rúnmìlà tó wá súré tó ń pe àwọn babaláwo jọ nígbà tí wọ́n tún lukin fún náà, wọ́n tún wá ní kọlọ̀ yìí máa tọ́jú òkùnkùn kan torí pé òkùnkùn kan wọn kì í fẹ̀ kan lẹ̀. Gbogbo oore tí ọmọ tó wà lọ́wọ́ nínú ọ̀sẹ̀ yìí kò ní fi wá sàrígbọ̀n lọ ní agbára lọ́wọ́ Ifá lágbára lọ́wọ́ ìkúnlẹ̀ abiyamọ. A ò ní ṣe lásán. Ẹ wá jẹ́ ká wá sáré lọ rèé wo nǹkan yìí bí ọgbọ́n ọmọ kékeré. Ẹ jẹ́ ká sáré lọ rèé bá mi wá ìyẹ̀rù òsùn. Ìyẹ̀rù òsùn yìí ẹja tẹ̀ ní èjì ogbè. Tá a bá ti wá tẹ̀ ní èjì ogbè tán, ẹ jẹ́ ká máa sọ pé ẹ̀là kọrọ̀ wá o, ẹ̀là kọrọ̀ wá, Ifá kọrọ̀ wá. Ifá tó bá ro kókó dé, ọ̀pẹ tó bá rodò kọ bọ̀, kọ wá jẹ́ èmi lágbájá ọmọ lágbájá. Níjẹ́ ti rí ajé ńlá ni o, níjẹ́ ti rí gbogbo, níjẹ́ ti rí ìṣẹ́gun. Ọ̀sẹ̀ òní tó jẹ́ ọ̀sẹ̀ ajé tòní tó sì tún jẹ́ ọ̀sẹ̀ Ògún lákàáyé ni mo ṣe wá ń pè ọ́ o. Torí pé Ifá jẹ́ kó yé wa pé ojúmọ́mọ́ owó dé, ọ̀sán pọ́n ganríganrí owó dé, alẹ́lẹ́ ti lẹ́ owó dé. Àwọn ló dí bá fún Ọ̀rúnmìlà òpìtàn níjọ́ tí ire gbogbo tí ń yan baba lójúde ìràdà. Ǹjẹ́ Ọ̀rúnmìlà ojú ajé tí ń bẹ lójúde ìràdà ìwọ Ifá kó wá lọ rí darí rẹ̀ wá fún mi. Èso ọ̀dàrà kó wá lọ rí darí ire ajé tí ń bẹ lójúde ìràdà wá fún mi lágbájá ọmọ lágbájá. Ìyẹ̀rẹ̀ òsùn
mọ́mọ́ jẹ́ kí ire mi ó lè sùnná iyẹ̀rẹ̀ òsùn mọ́mọ́ jẹ́ kí ire mi ó lè sùnná èjì ògbè kó wá gbére ajé tèmi wá fún mi èso ọ̀dàrà wá lórí darí ire ajé tí ń bẹ lójúde ìràdà wá fún mi. tí a bá ti pè àwọn tá a bá ti tí fàì tó sì ti rọ̀ tán sí ara iyẹ̀rẹ̀ òsùn a wà mú a ti sọ fún ọmọ wa pé kí wọ́n bá wa pọn omi ìwẹ̀ tá a lè fi sanra a dà síbẹ̀ a ní fọṣẹ wẹ̀ o torí ká má yọ̀yọ̀ àpọ̀rọ̀ ènìyàn ò fi sinra ni a wà máa súre pé kò sí ẹ̀dá alààyè tí ó jí lóde ìṣàlàyé tí wọn kò ní fi omi kanu gbogbo ènìyàn tí ó jí lónìí tí wọ́n bá ti ń fi omi kanu so a wà máa súre ìrìn àjò náà a sì máa fomi a máa fi sinra lọ àyè fi ọṣẹ wẹ̀ o ìsinra nìkan ló wà fún mo ṣe ní ẹ̀là ìbọrú ẹ̀là ìbọyè ẹ̀là ìbọ ṣíṣe ẹ jẹ́ ká lọ rèé ṣe nǹkan yìí torí pé tẹ́nìyàn bá bẹ̀rẹ̀ nǹkan yìí nínú ọ̀sẹ̀ tuntun kò sí kórí èèyàn kó burú jù bẹ́ẹ̀ lọ dandan ni Olódùmarè ó jẹ́wọ́ agbára rẹ̀ nípasẹ̀ ìrìn àjò náà eré o orúkọ mi kò yí padà ẹni bàbá wo Fádùnsìn ọmọ wọn nílùú Èjìgbò mo súre fún gbogbo ìpínlẹ̀ Èjìgbò pátápátá ìlú náà kò ní bàjẹ́ ní agbára lọ́ọ̀fà lágbára lọ́ọ̀kúnlẹ̀ àbẹ́ mo tún wá yàbàrà mo wá súre fún gbogbo ìpínlẹ̀ Yorùbá àwa tá a jẹ́ ọmọ Oòduà àtàwa tá a yẹ sọ ọmọ Oòduà mo súre fún gbogbo wa Nàìjíríà kò ní bàjẹ́ o lágbára lọ́ọ̀fà lágbára lọ́ọ̀kúnlẹ̀ àbẹ́ wọ́n ń jínigbé lọ́tún wọ́n jínigbé lọ́sì wọn ò ní jí ọmọ wa gbé wọn ò ní jí aya wa gbé ogun báńdíìtì Olódùmarè wọ́n bá ní mú kúrò níbẹ̀ torí pé Ifá ní gbà mí ń gbó ńlá o gbà mí ń gbó gbà mí ọ̀dàn la o gbà mí ọ̀dàn Ifá tó bá gbà mí níbi tó di gẹ́gẹ́ mi bá débi tó ti sùn máa padà tún sẹ̀san rí ikú wọn kì í pa lúlúgbó ikú kì í pọ̀rọ̀ lòkìtì ẹ̀fọ̀n ikú wà nípò bí kò pàṣẹjú kọ̀sọ̀ lárádé ọmọ iye ọmọ tiẹ̀ nínú ibi ọ̀sẹ̀ yìí gbogbo ibi tí ń bẹ nínú ọ̀sẹ̀ yìí kò ní jẹ́ tèmi àti ẹ ní agbára lọ́fà lágbára lọ́ọ̀kúnlẹ̀ àbí àmọ́ ire o.